ẹ̀yà ara. Names of parts of the body in Yoruba language. Gbogbo ara, all parts of the body. Orí, head. Irun, hair. Ojú, eye. Etí, ear. Imú, nose. Ẹnu, mouth. Ọrùn, neck. Èjìká, shoulder. Àyà, chest. Apá, arm. Ọwọ́, hand. Ìgúnpá tàbí ìgbọ̀nwọ́, elbow. Ìdodo, umbilicus. Àtàǹpàkò, thumb. Àtẹ́lẹwọ́, palm. Ìka ọwọ́, fingers. Eékún tàbí orúnkún, knee. Ẹsẹ̀, legs. Kókósẹ̀ tàbí ọrùn ẹsẹ̀, ankle. Àtẹ́lẹsẹ̀, foot. Ìka ẹsẹ̀, toes. Gìgísẹ̀, heel. Ẹ̀yìn, back view. Ìpàkọ́, back of the head. Ẹ̀yìn, back. Ìbàdí, waist. Ìdí, bottom or buttocks. Gìgísẹ̀, heel. Gbogbo ara, all parts of the body. Orí, head. Irun, hair. Ojú, eye. Etí, ear. Imú, nose. Ẹnu, mouth. Àgbọ̀n, chin. Apá, arm. Àyà, chest. Ikùn, stomach. Ìka ọwọ́, fingers. Ọrùn ọwọ́, wrist. Ọwọ́, hand. Ẹsẹ̀, legs. Eékún tàbí orúnkún, knee. Ìka ẹsẹ̀, toes. Àtẹ́lẹsẹ̀, foot. Èékánná, nail. Àtẹ́lẹwọ́, palm. Ọwọ́, hand. Ẹsẹ̀, legs.